Ifeoluwa ló mi ṣọjọ́ ìbí lónìí o. Òun ló mi ṣọjọ́ ìbí nínú àlàáfíà ara. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ ọba ayérayé, ọba tó dá ọ sí, tó pa ẹ́ mọ́, tí ò fi ọ́ lékú lọ́wọ́. Òun lọ́ba táyé rọ̀ bí agogo. Mo fẹ́ bá ọ délùú bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ Efon Alaaye, ọmọ ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ọmọ olókè. Òkè kọ́ mọ́ láyè tìlẹ̀ ogun. Ẹ̀dúnlé ẹ̀fọn kú mọ òye, ibi abíní náà ṣe. Ìmọ̀ gbàgbé ulé ọlọ́run làbáyà. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ọmọ olókè, ọba aláyélúfọ̀n. Ìwàrà mẹ́fà kété òde ẹ̀fọn mú gbọ̀ngbọ̀n. Àkàndáhùn ní Olódùmarè, afẹ́fẹ́ ibẹ̀ àtúnilára, omi ibẹ̀ àmúfọkànbalẹ̀ ni. Ìkejì àrùn ó jìnnà sẹ́lẹ̀fọ̀n. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ọmọ ẹlẹ́fọ̀n, mo ní wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlàáfíà ara. O ò ní báwọn kúkú àwọ́kú, o ò mà ní fọwọ́ gbòkú ọmọ sí lọ́lá Elédùmarè ọba.